Adéníkẹ́ ló sọ pé ọmọ lówó ń jaṣọ lọ, ọmọ lówó ń jaṣọ lọ, kíkú lákùn mọ́ pọ̀ mọ́ òun kó dàgbà kó dògbò látọ̀rọ̀ látọ̀rọ̀. Ọmọ lówó ń jaṣọ lọ, ọmọ lówó ń jaṣọ lọ, kíkú lákùn mọ́ pọ̀ mọ́ mi kó dàgbà kó dògbò látọ̀rọ̀. Ó tún ní kẹ́lí dákun bá ń kọ́ ọmọ mi o, kẹ́lí dákun bá ń kọ́ ọmọ mi, kíkú dákun máa pọ̀ mọ́ mi kó dàgbà kó dògbò látọ̀rọ̀ látọ̀rọ̀. Ọmọ lówó mi jaṣọ lọ, ọmọ lówó mi jaṣọ lọ, kíkú dákun máa pọ̀ mọ́ mi kó dàgbà kó dògbò látọ̀rọ̀. Ìbálòdé lórí ooo, kẹ́lí mo rí bàbá lọ́wọ́ bá ra nítorí ta mo ṣe dé lóde lórí ooo, torí Olúwa tóbi ti Jésù ní mí, Emmanuel àti sọjọ́ bìlẹ̀ ní kó ìjọ pẹ́ láyé. Àṣeyí Sam ọdún èlò sí mọ̀ ṣàìsàn nìkan ọlọ́run ògùn nígbà rọ ní kékeré. Ọdọọdún lára orógbó, ọdọọdún lára húsà, ọdún nídé ká mọ́ ṣe ràn mọ́bì lórí ìgbà, ọdọọdún ní ká mọ́ rí ọ. Orógbó ló ní ogbó òye, obì ló ní obì kúránù, fà ló ní òmò fàrè mọ́ra lójoojúmọ́. Àní mo wọlé bàbá rẹ̀, mo fẹ́ lọlé bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ ni. Ọmọ ẹlẹ́yìn kúnlẹ̀ àléwúre, ọmọ fàkàrà sábẹ́wù jẹ́ Adó Èkìtì níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ gẹ́gẹ́. Àní kì í ṣe gbọ́ ẹ̀bí sàròró, kì í ṣe gbọ́ ẹ̀bí sàhun, ìṣẹ̀dálẹ̀ ló jẹ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Àní tákàrà bá kú méjì, tákàrà bá kú méjì sínú àgbàdà, àní tọmọlé yìí níṣẹ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Alákàrò onídòwò, àkàrò onídòwò kéré ọmọ lè fọmọ rẹ̀ jẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkìtì ò fẹ́ràn kàbíyàn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olókè mẹ́rìndínlógún, òkè là ń bọ̀ bá gan wọ̀lú ayé gbé. Àníta ni yóò bọ̀ bá lọ sójú ogun, ǹbá tètè jí máa bọ́ bá rèdí àgbọn Fáyọ́lá ní ọmọ ìyọ̀ròyìn. Àṣeyí Sam ọdún èlò ó sì mọ̀ ṣe, ikú ní ìfọwọ́ mo sàmì ooo, happy birthday to you.